Ami ase idalamo Eni ti o ni o apada Iba o toto oluimo Eni ti o ni o ko ni nkankan Lati no yun titi domo wo Igba to wa lomo wo awon tagba egbe iku opa e Oluwa fun mi bi ora korodele olodi awon ti o fe o waye rara Baba so e orere yi o lakawe Lati ra koro titi domo irin se o so e o Titi o fi wa dagba lagba o Igba ti moro isa yanu re laye re Mo wa ri pe o ga oku po fun mi bi Adebayo Igba ti moro isa yanu re laye mi Mo ri pe o ga Mo ri pe o ga Mo ri pe o ga baba Adebayo Oduwole Igba ti moro isa yanu re laye mi Mo ri pe o ga Mo ri pe o ga Mo ri pe o ga pupo Aya honorable architect Bolade Ola Oduwole Mo ri pe o ga Mo ri pe o ga Mo ri pe o ga o baba o Jesu Igba ti mo ro ise iyanu re laye re Mo ri pe o ga Mo ri pe o ga Mo ri pe o ga pupo O se dabi ohun O pin eni ipin ti ojo teni keji. O lalehu, iwo ni ami ase da latorun. Adagbeyin niyan o wa fi ejoba ohun gbogbo to ti koda. O da e o su eni re, iwo ni be eni ase olodumare ni. Ami lohun iwo lami, ayanmo ogo ogun re ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ àkọ́rí ìran ẹ ojú ògo rẹ ni oní ìmí iye ẹ nínú ẹni orí ẹ kò rí nkankan Oluwa fún mi bí Adebayo Oduwole Aya honorable architect Bolade Ola Oduwole Mama Anu Oluwa wọlé mi Oduwole Mo gbẹgbẹ ọpẹ mi de o ataye roma tori mi se o orin lọpẹ ti a mu wa ara e ba wa dupe ora anugba ara tu egbede o orin lọpẹ ti a mu wa gbogbo ide re lo ja patapata atu e sile iwo ma yege o orin lọpẹ You are worthy. You are worthy. You are worthy. Oh, our praise. On behalf of Olufunmibi Adebayo Oduwole, you are worthy, Jesus. You are worthy. Yes, Lord. You are worthy. Oh, our praise. Happy birthday! Long life and prosperity in the name of Jesus. E dagba, e fopawu, e ferigi jobi, atepe unlese etena. Loruko Jesu Christi, lagba laba to ba digbo legun, ashore o faya. Mo pala sheloni, bugbe ni ken to ba lo wo digbo lui, kasho mo faya kwere kwere, iti juko bo wala toke kale. E ma agbe la ilewu, o golu wa yo ma farahan, siti ayira ye. Jesu Oluwa. Happy birthday. God bless you. Enjoy your day.